But the same Yoruba people are saying, don't worry, let's work with the Igbos, let's work with the Fulanis. Kódà ìlòmíì tẹ́ fẹ́ lè sọ pé àwa àti Fulani kájọ run government, which is what they will do at some point. How about they move out of Nigeria as quickly as possible? There will be some Yoruba people that will tell you that Fulani lè ti kàwé, èèyàn dáadáa ni a lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. That is how Awon Omo Yoruba máa ronú. How about exit this contraction tí wọ́n ń pè ní Nigeria before it is too late? But one thing is, we are here to remind millions of our people that it must come to an end. And the only way we can come to an end is exactly what we are doing now, educating, bringing the real conversation to the table, and tell those that wants to come and defend it to come out and defend Nigeria. Come and defend Nigeria to us. They can't. Let's move swiftly because of the time. Slavery has historically been widespread in Africa. System of servitude and slavery were once commonplace in part of Africa, as they were in much of the rest of the ancient and the medieval world. When the Trans-Sahara slave trade, the Red Sea slave trade, Indian Ocean slave trade, Atlantic slave trade, which started in 16th century, after the Portuguese in the 15th century. The Portuguese came in 15th century, and then we know what happened after they came. The damage, the pain of these is still affecting us as Yoruba people today. What do we need to do? Kí la ní láti ṣe to stop it? And what can we do? Is now to demand the dissolution of what the British created, called the entity Nigeria in 1914. And nobody should defend it at any point of their lifetime. But those that wants to defend it knows that defending Nigeria is not going to work anymore, because the truth is now officially out that we are not one. Nigeria has many nations inside it. As you can see, I'm not going to play the video, but this is the website of the International Slavery Museum in Liverpool, where I visited, like I said, some years back. And it is painful to see the atrocity that Britain created in the lives of millions of our people. Títí di bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ni, Britain has not apologized for the slave trade. The late Queen died without apologizing for the slave trade. They refuse to apologize in their own involvement lórí tó ṣẹlẹ̀ during the slave trade. Wọ́n refuse. Why? As the UK government refuse. Kí ló fà á? Torí pé tó bá accept in tó ṣẹlẹ̀ during that era, ó máa cost Britain a lot of money, and I'm talking about in the billions of pound sterling. So kàkà bẹ́ẹ̀ wọ́n gbé mọ́ra, wọ́n jẹ́ kó wáyé. They refuse to accept the atrocity táwọn forefathers wọn tó ṣe fáwọn forefathers tiwa. And you can see some of the images. One of the most important images, this red one, ẹni tó dé lápá, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n padlock wọn. Many things you will cry. Kò sí bí ó ṣe lè jẹ́ ọkùnrin tó bá wọnú bẹ̀, òtútù kan àkọ́kọ́ bú ẹ̀. Kọ́lọ́n jẹ́ kó rí àǹfààní gba visa lọ sí UK. Tó bá débẹ̀, àyíká wà ní UK, ẹ take time, ẹ bá wà lọ́lé Denison, ẹ ra ticket, kẹ lọ sí Liverpool, kẹ lọ wo tí mò ń sọ. Let's ask again, why tó jẹ́ pé UK government refused to apologize? Kí ló dé tí wọ́n fi apologize? Ṣáwọn tí wọ́n tẹ̀ apologize for slave trade lọ́mọ wa apologize for adding us pẹ̀lú àwọn Igbo àti Fulani àtàwùsá àtàwọn ẹ̀yà tó kù? Kò ń ṣe pé àwọn ẹ̀yà yẹn ọ̀dá o, níwọ̀ ọ̀dá,
but fẹ́ wà pẹ̀lú wọn under one entity called Nigeria because kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. Ilẹ̀ Yorùbá ti ń bẹ for many thousands of years before Nigeria, and ibẹ̀ la fi padà sí. Ó bẹ́tà kémi àti ẹ̀yin kájọjọ́ mọ Odùduwà ká lọ máa bára wa jà lórí ilẹ̀ wa, ká disagree, ká dẹ̀ agree, ká ṣe gọ́ọ̀mẹ̀ntì wa, than pé ká wà láàárín ọ̀tá ká dẹ̀ máa rò pé a wà láàárín àwọn ọ̀rẹ́, because àárín ọ̀tá ni gbogbo àwọn tá a wà láàárín ẹ̀. They are all our enemies. Kò sí ọ̀rẹ́ kankan láàárín gbogbo wọn. Every one of them has an agenda on Yoruba land. Gbogbo ẹnu la fi sọ. But the fact remains is that àwọn tó ń darí tó lówó lọ́wọ́ tọ́pẹ́ra wọn ní àwọn elite, àwọn kan tí ń lọ́nu wọn. Mo bàbá kan tó ń ṣe birthday ní ìkànnì àwọn event tó máa ń ṣe káàkiri, bàbá yìí ti pé 90. Àwọn ti rí ọlá, wọ́n ti rí ìmísí nínú ilẹ̀ Odùduwà. Bóyá business lọ ṣe ni, bóyá through Nigeria lọ fi rí owó ni, one way or the other. Àwọn ò fẹ́ sọ̀rọ̀ síta bí ilé ìtawà ń ṣe yìí. They dey expect káwọn ọmọ tí wọ́n jáde bí èmi ṣe ń jáde kó fẹ́ defend ilẹ̀ Yorùbá. They will all defend Nigeria tàbá fún wọn láyè táwọn ọmọ wọn náà máa fi dàgbà mọ́ wa lọ́wọ́. Àwọn bàbá tí wọ́n ti ń dàgbà nísìn, they are all in their 90s. Almost the same. Báwo ló ṣe lè jẹ́ bàbá Akíntóyè nìkan ló máa jáde at that age when we have bàbá, mo rí bàbá yẹn, mo ní láti dárúkọ bàbá náà, is 90. So ṣé bàbá yẹn náà mọ ìtàn ni, ṣé kò gbọ́ pé ilẹ̀ Yorùbá ti ń bẹ tẹ́, ó mọ̀, but wọ́n fẹ́ fi in táwọn ti achieve nínú Nàìjíríà wọ́n fi jẹ́ kó collapse mọ́ wọn lọ́wọ́, because the moment you come out and say you defend Yoruba life with people with your life, definitely is either the government comes after you or you will lose your friendship with the Fulanis. Ṣé kò wá dá ká lose friendship pẹ̀lú àwọn ọ̀tá tí wọ́n máa padà ṣe jàǹbá fáwọn ìran wa than ká máa pretend, which is what a lot of you are doing, because pretend we love them, they love you, they don't love you, none of them love you, they are all our enemies. Tabani country we will manage them within the confinement of our constitution and our borderline, just like I said yesterday in the broadcast. Timo sọ̀rọ̀ nípa border, I will try and touch on it as well today. Before we move out of here, because it's almost an hour, I want us to go back again to why the British or the United Kingdom, whichever one you want to call it, the same thing, either Britain, British, UK, is still the same thing. Why have they refused? Let's go to the BBC, October 19, 2024. No UK apology over slavery at the Commonwealth Summit. Every year at the Commonwealth Summit, I'm buried over the British monarch. Níjọ́ wo lẹ máa jáde officially lẹ máa sọ̀rọ̀ pé ẹ má bínú sí àwọn bàbá ńlá wa, àwọn ìyá ńlá wa tó ṣe jàǹbá òwò ẹrú pẹ̀lú àwọn bàbá ńlá tiyín kọ̀ọ̀kan. According to the Guardian newspaper, October 19 as well, UK will not apologize for the role in the slavery at the Commonwealth. Let's pick on that particular one. And you can see the Prime Minister Keir Starmer in the front. This article is about 9 months old. UK will not apologize for role in slavery at the Commonwealth Summit. Number 10 says, news that no symbolic apology or reparations are planned could put Starmer on collusion course with other nations. The UK government will not apologize over Britain's role in the transatlantic slave trade at the next week Commonwealth Head of Government that took place in Samoa, according to Downing Street, 9 months ago. So it just tells you that your Britain will intervene, they will come and talk about dissolution of Nigeria, dissolve Nigeria. Nnamdi Kanu wà níbẹ̀ wọ̀tẹ̀ rí ẹrù. He has a British passport. They don't care about any one of us. They are more concerned about the trade tó ń ṣe ní Àpápá, because ibi tí wọ́n ti ń jìyà tó rí 3,000 gbogbo mi tó ń bẹ ní Nàìjíríà tó fi ṣe operation ní Àpápá, gbogbo in tó ń lọ ní surroundings yẹn kò ṣẹ̀yìn Britain. While many of you are struggling in your daily life, àwọn fi ọrọ̀ ajé tiwa wọ́n fi ń ṣe ìgbádùn tó fi ń tọ́jú àwọn ọmọ tiwọn nílùú òyìnbó pẹ̀lú àwọn other Africans tó láǹfààní àti gbé níbẹ̀ tó ti japa. But the majority of àwọn èèyàn wa, up to 60 million, are in poverty nítorí pé àwa kan ní afẹ́ wọn Nigeria, a fẹ́ challenge Britain against the damage that they've done in the lives of our people. Torí pé a fẹ́ upset wọn, torí ẹlòmíì ti ní British passport kò fẹ́ upset Britain, torí ẹlòmíì ti ní resident permit kò fẹ́ sọ̀rọ̀ kó jáde pé èmi náà fẹ́ kí ìran Yorùbá kó dá dúró. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, àwọn yẹn pọ̀ níbẹ̀, wọ́n pọ̀ ní UK o.
gbogbo tá à ń ṣe kò kàn wọ́n, àwọn á dẹ̀ máa fún yín pé Nàìjíríà ṣì máa da, kẹ́ ṣe sùúrù. Downing Street said on Monday that the government would not be paying reparations for slavery. I'll tell you the meaning of that word reparation quickly. Torí àwọn àtàgbọ́ English dáadáa, torí tó fi ń kó wa lómi ọbẹ̀ jẹ́ náà nìyẹn. Tó bá ti ń lo àwọn èdè bẹ́ẹ̀ yẹn, a máa tètè lọ ṣe ìtumọ̀ ẹ̀. Reparations, spell Romeo Echo Papa Romeo. Sorry, I'll take that again. Romeo Echo Papa Alpha Romeo Alpha Tango India Oscar November Sarah. Reparations. Fẹ́yìntẹ́ wà nílé ká slow ẹ̀ down fún yín tó lè ti pọ̀ jù. Tó bá rí REPARATIONS. Reparation. Kí ni meaning ẹ̀? Kí ló jámọ́? Ta fi ń bèrè lọ́wọ́ UK pé or Britain pé ẹ wá san gbèsè tẹ́ jẹ́, bí yàn bá san gbèsè yàn máa wá ọ̀nà láti san ni wàá ṣe arrangement, but ó mọ̀ pé táwọn bá ti apologize ó ti di dandan ká wá san gbèsè. Ìyẹn ni Britain ṣe ń sọ fún yín pé in the next 50 years Nàìjíríà máa dá. Reparation in the context of human rights and transitional justice. Human rights. Our human right was abused by Britain during the slave trade for many years. Refer to the process of making amends for a wrong that has been committed, often through compensation or other form of redress. Kàkàkí Britain wá redress the problem amalgamation wọ́n sá káàkiri nísìn election tí ń bọ̀ nísìn wọ́n máa lọ bá wọn bá mo rántí Katrina Lang kó tó kúrò ní Nigeria as your former Britain ambassador. Ó dọ́dọ̀ Aláàfin dọ́dọ̀ Ọọ̀ni káàkiri ó máa káàkiri lọ sọ́dọ̀ tàwọn Yíbò lọ sọ́dọ̀ Haúsá àwọn tó ti ń pariwo pé àwọn fi pín country ẹ má gbà fún wọn o ẹ má jẹ́ kó pín o. This can involve restoring victims to their original situation. A fẹ́ padà sí original situation wọn báwo ni ẹ ṣe gbọ́dọ̀ bùjà wà láàrin gbogbo wa. But ọmọ Yorùbá bí mo ṣe sọ illusion tiẹ̀ ni pé Nigeria is a country. So tá bá ti sọ pé a fẹ́ dissolve Nigeria, a fẹ́ break Nigeria, I go into attack. Ara mama ní pé kí la mean by that? Ta la ti sọ fún? Ṣé ti sọ fún ọba? Ṣé ti sọ fún joyè? Ṣé ta ló fún yín láṣẹ? Ta ló ní kẹ́ lọ ṣe tẹ́ ń ṣe yẹn? Whereas nígbà tí wọ́n ń kó gbogbo àpapọ̀ wọ́n ṣe gbogbo consultation táwa ṣe nísìn is more than enough for Baba Akintoye to go ahead and declare a country. It is more than enough. A ti ṣe 5 years nínú ìrìn àjò yìí, so kí la tún dúró dè? Ṣé a ti ní ìbọn tá a máa fi jà? Ṣé a ti ní weapon? Ṣé a ti ní this? Ṣé weapon nìkan ló máa fi ń jà? Ẹ kọ́kọ́ da system yẹn rú so that system yẹn ò ní gbádùn láti lè fi ṣe tó fẹ́ ṣe. But nígbà tá a bá da system yẹn rú, then the question is we would have to be patient and go the diplomatic way. And diplomatic way kò ń ṣe tó máa ń yá. It could take you another 30 years, it could take you 20 years, it could take you 10 years, I don't know. So I hope we remember to put that at our score. Pé tá bá náà fẹ́ gba freedom, kò ń ṣe tó ń tà ní mọ́ṣáláṣí Jímọ̀. O ò lè débi tó ti ń ta mọ́ínmọ́ín nísìn, kò wá ní mo fẹ́ ra mọ́ínmọ́ín tó lẹ́kọ̀ọ́ nínú ẹ̀tọ́ wa bá mi ta freedom wọ́n ń tà bẹ́ẹ̀. Wàá béèrè fún freedom in the normal international law which we are doing in a non-violent way, but kò mí pé wọ́n máa fún ẹ nítorí pé ìlú tó ti ń béèrè yẹn ó ní ọ̀pọ̀lọpọ̀ stakeholder nínú America stakeholder, China stakeholder, Pakistan, so kò ń ṣe Igbo nìkan lè ń bájà. So táwọn kan bá ní Igbo fẹ́ gbalẹ̀ wa, Igbo fẹ́ gbalẹ̀ yín, but ẹ fi Chinese sílẹ̀ tó ń gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ ní Ogun State, so ó make sense, kò make sense. Kí ni ìyàtọ̀ wọn ní ìkan náà ní méjèèjì, but nítorí pé èyí tá à ń rí visibly well wọ́n ti encroach, yes encroacher làwọn ọmọ káàkiri ni, but àwọn nìkan kọ́ ló fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Ìntẹ́ àwọn Lebanese ṣe fún yín ó fẹ́ tó ń tí Igbo náà ṣe fún yín, but nítorí pé ẹ̀ẹ̀rẹ́ àwọn Lebanese yẹn bí a traitor láàrin wa, àwọn tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ indirectly or directly. Àwọn Ṣàgórì nísìn gbogbo alamọ Ṣàgórì, àwọn ẹni Tinubu bá ṣe nísìn, àwọn yẹn wá láti France. Ìwọ nísìn òun struggle onóralẹ̀ ọmọ nílẹ̀ ti fẹ́ nú ẹ̀ pa. Ṣàgórì ti gba project coastal rail àbí coastal road tó fẹ́ ṣe tí wọ́n lè parí tí Tinubu bá wà ń bẹ̀ for another 10 years. Coastal road yẹn àwọn Ṣàgórì àtọmọ Tinubu lọ gbé fún wọ́n lè parí ẹ̀. Why then are you defending that lie? Kí ni kàn wọ́n pẹ̀lú yẹn? Why tí wọ́n ṣe defend yìí tí o mọ̀ pé irun ẹni torí ò like àwọn tó ń ṣe inú bí ẹ sí wọn ẹ wá máa ní kò yé yín. So tí Yorùbá nation ò bá yẹ Nàìjíríà ló máa yẹ. How can ọmọ Yorùbá máa sọ pé Yorùbá nation yín yẹn tẹ́ ń ṣe yẹn ẹlòmíì àti ẹ máa bèrè pé níbo lẹ bá dé? Ọmọ Yorùbá ń bèrè lọ́wọ́ ọmọ Yorùbá pé níbo la bá Yorùbá nation dé? Èyí tó yẹ kóun náà máa ṣe wọn bá tó bá lè ṣe, kódà bójá underground ló ti máa ṣe, torí pé mo ṣe sọ tẹ́lẹ̀ púpọ̀ nu yín ìbẹ̀rù olóṣèlú wà lẹ́mìí yín. Olóṣèlú gan dẹ́ máa kú ìgbà ọlọ́ọ̀ni kú Adúrógbè ló ti bá tiẹ̀ lọ ní 78. Àwọn ọmọ ẹ máa gbádùn nítorí pé owó jẹ nínú Nàìjíríà. Ọmọ Benue ó fi Nàìjíríà fi gbádùn, ó fi kọ́lé, ó fi ralẹ̀, ó fi ṣe dis. Ìwọ ọmọ Yorùbá ò tí rí kankan ṣe, ó dẹ̀ sọ pé ẹ̀rù ń bẹ.
àwọn ọmọ Ajímọ̀bí ọmọ agbádùn tó máa fi kú ni ọmọ Akérédolú ìyà ò lè jẹ́ ìyẹn tẹ̀tù lọ fẹ́ Ìgbò ìyàwó ẹ̀ Ìgbò ló tún fẹ́ gbogbo ilẹ̀ gbọ́n kan tó ṣe lóńdó state so kí ló dé tó ò ṣe fẹ́ dìfẹ́ǹdẹ̀ pẹ̀lú gbogbo tó bá ní torí ìjọ kan wà ẹ̀mí tó ń bẹ lára gbogbo wa yìí ó máa lọ ibi tó ń lọ èmi ò mọ̀ but ó máa lọ. Let's come back quickly because of the time. Mo kẹ́yìn èèyàn wa lẹ́ǹkan sí. So UK will never want to pay for or apologize for their role in the slave trade. So if you are one of those tó ń gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kí UK kó apologize fún wa, no. Èèyàn máa mú ní ibi tó máa dùn wọ́n. À ń ṣe nǹkan tó máa dùn wọ́n, àwọn kan reject ẹ̀. Mo kí bàbá John Ogundele Ọlọ́run ajá rí yín pẹ́ sà. So that is the first part of the program. To àwọn kan ní audio yẹn kí n máa jẹ́ kó jẹ́ 1 hour, 2 hours yẹn máa ń pọ̀ jù. So this is the first part. Hopefully Ọlọ́run jẹ́ kẹ́rí kejì tàbá ti release ẹ̀ náà. Koiki Media bringing the world closer to your doorstep. Tí ẹ bá fẹ́ the full broadcast itself ẹ lọ sórí YouTube channel wa or lórí Facebook ibẹ̀lẹ̀ ti máa rí gbogbo ibi tó kù sí. That's tẹ́ ẹ bá rí the second part of the audio. Now that is the first part of the audio. So kí sáré kí àwọn èèyàn wa ká tó máa wọnú ètò the second half lọ. Torí pé tó bá ń gbá football wá gbá 45 minutes wá gbá the next 45 minutes. Mo kí ìyá wa Comfort Àánú Olúwapọ̀ mo fi tọ̀tọ̀ kí yín. We lost a family member in Yoruba land today látọ̀dọ̀ àwọn in-law mi so nígbà tí mo wá pè wọ́n mo wá ń béèrè pé ṣé wọ́n rí ìtọ́jú tó ta ni wọ́n náà rí ìtọ́jú but ọlọ́jọ́ ti dé kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ àwọn tí ẹni tó lọ àti gbogbo ẹni tí ó ń ṣọ̀fọ̀ bí àyàn kan kú ni àbí yàn wà lọ hospital ni kọ́lọ́n fún wọn lálàáfíà kọ́lọ́n jẹ́ rí owó fi sanwó hospital àwọn ọmọ yín fi wọ school ní September ọlọ́run jẹ́ rówó but àwọn tó ṣe nísìn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn gbogbo wọn lọ́jà àǹfààní bàbá wo lọ́wọ́ kò sẹ́ni tó sanwó school nu wọn so mo kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí bí mo ṣe ń kí ká tó máa tẹ̀síwájú torí àsìkò mo kí ti ọlọ́run ní Paul mo kí Ọlátọ́ni Ages ìyàwó Táíwò Kíkẹ́ Fásọmí Yakubu Kọ́láwọlé Brown Akínọlá mo kí yín mo kẹ́yìn tẹ́wà lórí Twitter Yorùbá Freedom Ṣẹ́gun Gbénga àti gbogbo ẹni tí ẹ ti darapọ̀ mọ́ wa ẹ máa rántí pé ilé iṣẹ́ kan ní bíbá yìí ilé iṣẹ́ tó dàbí Fox News tó dàbí Sky News kò dẹ̀ síbi tíyàn wà tí àwọn fámìlì kan mẹ́rin ni wọ́n bàbá ọmọ àti bàbá ìyàwó àtàwọn ọmọ méjì wọ́n l'accident wọ́n travel láti UK wọ́n lọ Portugal fún holiday pam wọ́n ti gbàgbọ́n wá sáyé so tá a bá ń sọ̀rọ̀ pé situation Nigeria kò ń ṣe torí pé títí ò dá lèmi sọ̀rọ̀ ọ̀rọ̀ títí ò dá o èmi ń sọ̀rọ̀ bá ṣe fẹ́ defend the identity wa bá ṣe fẹ́ gbara wa sílẹ̀ débi pé lórílẹ̀‐èdè wa o àwa la níbẹ̀ ànẹ́yà kan lè bá wa gbé àwọn ẹ̀yà tẹ̀lé ń rí yẹn tẹ́ ẹ bá fi wọ́n sílẹ̀ gbogbo ilẹ̀ tí mo àwọn ẹ̀yà yẹn àwọn ọ̀bẹ̀rù wọn ní bíbà yóò kì í ṣe platform tá a lè dárúkọ wọn à ń dárúkọ Igbo à ń dárúkọ Hausa Fulani Ìjọ à ń dárúkọ Chinese UK à ń dárúkọ America gbogbo wọn pátá they are all the same. mo ń wo statistics kan ní orí eye tí Nàìjíríà pa wọlé a ti ṣe program yìí many times back when I was in London wọ́n kò tún lọ review ẹ̀ padà ní àná and I want to talk about it quickly so that kẹ́mi lè understand pé we are fighting multiple forces tó fi jẹ́ kílẹ̀ Yorùbá dúró but bàbá Akíntóyè gbọ́dọ̀ ṣe tó máa dùn wọ́n tá a máa fi sọ pé yes a fi lọ but wọ́n mọ̀ pé tí bàbá Akíntóyè bá gbà àwọn ìgbésẹ̀ kan àbí olóyè bá gbà àwọn ìgbésẹ̀ kan eventually the system will fall apart but a gbọ́dọ̀ fún wọn ní support a gbọ́dọ̀ tì wọ́n lẹ́yìn a gbọ́dọ̀ fún wọn ní gbogbo tó bá need kí a lè fi rí ọ̀nà lọ ìmọ̀ lábá níní bá àtẹ̀ lè communicate ẹ máa bẹ Ọlọ́run pé ìmọ̀ tó máa fi tètè jẹ́ kó yá torí kò sí tó kan lóṣèlú bá ṣe wáyàn they are going for 2027 and like I said if we do nothing 2027 will come and nobody will stop it but it can be stopped if gbogbo wa bá wà determine ó ṣe pé ẹ fẹ́ ti olóyè síwájú ó yá Ìgbòho ṣá tẹ́yìn òfin lọ gbogbo agbọ́dọ̀ rẹ̀ dì ní àlàáfíà làwọn family mi wà mo dúpẹ́ fọlọ́run I'm still trying to open it it's still loading mo kí every one of us I say welcome to the broadcast ilẹ̀ Yorùbá ilẹ̀ Oòduà ó máa dúró pé kò ní dúró ìyẹn ti late torí pé àwọn ẹ̀yà tó kù náà àwọn náà ń pelẹ̀ wọn pé àwọn fẹ́ dúró ẹni tó dẹ̀ nílẹ̀ òun ló máa win it might take long
as many of you are saying now, ó ti pẹ́ jù, but àwa tá nílẹ̀ yẹn náà gbọ́dọ̀ give up. We will not stop demanding the dissolution of the union. Tá a bá ti mẹ́nu kúrò níbẹ̀, tá a dẹ̀ dúró pé yes, ẹ̀tọ́ wa ni, they have no other choice than to accept and allow Nigeria to dissolve. Once again, mo kí gbogbo apáta tí a ti darapọ̀ mọ́ wa. Having a slow system, maybe I might just have to move away from that. For whatever reason, it could be the server is not bringing what I wanted to show us. All right, I'm going to move forward and leave that for now. If hopefully it comes back, I will pick on that. Tẹ́bá wo àkọlé tí mo fi ṣe ètò ti ọ̀sán yìí. The title is straightforward and is still asking for one thing and one thing alone. Quest. Our quest. Òǹgbẹ ilẹ̀ Yorùbá ti wà lẹ́mìí àwa kan báyìí. Òǹgbẹ 2027 ó wà lẹ́mìí àwọn kan, even though they might not understand what the future is going to be for them. Koiki Media part 2 of the audio. In 10/8/2025, coming up to 6 p.m. local time, 1740. Our quest to self-determination is the only way out of the crisis we are in today. Gbogbo crisis tó bá lè máa think of nínú Nigeria, it does not matter whether ebi ni, security ni, identity theft ni, languages ni, anything you can think of. The only thing that can solve it is for us to dissolve the union. But so easy láti dissolve union yẹn, mo kí gbogbo ẹ̀ thank you wa káàkiri ibi tẹ̀ tí ń wò wá. How easy ló máa jẹ́ láti dissolve union yìí? Ṣé n tí a lè ṣe àbí tá a lè ṣe? How easy? So easy láti dissolve union tàwa náà ẹ̀. Kò bá easy tó bá jẹ́ pé gbogbo ọmọ Yorùbá wọ́n believe in the illusion pé Nigeria yìí is a country. But because a ṣì láwọn díẹ̀ tẹ́mi wọ́n wà lára Nigeria, most of those are politicians àtàwọn tó ń rí lò. Our quest. Kí ni meaning quest? Let's first look at the meaning of the word quest. And we start defending why. Tí a fi sọ pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Quest. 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 A long search for something. Àwọn kan tí ń wá lóòótọ́, a fẹ́ kí Odùduwà wà, a fẹ́ dá dúró, àwọn kan náà wọ́n fẹ́ rí structure, àwọn kan náà wọ́n fẹ́ rí journal, but nǹkankan ó wà lẹ́mìí gbogbo wa. But èyí tó jẹ́ bàbá barrier òun ni self-determination tá à ń sọ̀rọ̀ yìí. Anything short of self-determination, ẹ ṣì máa wà nínú Nigeria, and you will still be controlled under Nigeria regardless of whether it's a regional government or a structure. And many people ṣe sọ tẹ́lẹ̀, you are not likely to get a regional government. I think it was Káyọ̀dé Mọ́lá nínú article ẹ̀ tó kọ ní upper week long, ó tún kọ mí ní weekend yìí. You are not likely to get a regional government tí wọ́n fún wa ní 1960 nígbà tí a gba independent, western region, eastern region, northern region. How do you think that is going to be possible in 21st century? Many of the lies of the government. Taba sọ̀rọ̀ pé quest is a search or pursuit made in order to find or obtain something. Kí ni nǹkan táwọn wá? Kí ló sọnù? Tọ́ba bí ọmọ Yorùbá nísìnyí pé kí ni nǹkan tó ń wá? Kí ni nǹkan tó ń wá? Okay, o wá sáyé, wọ́n bí ẹ sáyé nísìn. What is your mission on this earth? Gbogbo ala ní mission. Gbogbo ala ní Elédùmarè rán níṣẹ́. But a lè jẹ́ iṣẹ́ yẹn dáadáa nítorí pé Nàìjíríà ta wà, because our land is spiritual, but ilẹ̀ tó jẹ́ land wa yẹn wọ́n ti convert sí Nàìjíríà mọ́ wa lọ́wọ́. And that is why many of us stand struggle on a daily basis. And until we fight our quest, until we find it and we achieve it, that is when we will have peace of mind. Happy Sunday. Our quest. A quest for uranium mine. Tẹ́bá rántí pé à ń gbọ́ pé France ló ń jẹ mùdùmùdù àwọn Burkina Faso. Àwọn ló ń gbé uranium wọn wá fáwọn yẹn ní Ṣípélé
nígbà tí ìjọba change lọ́wọ́ wọn nísìn ṣe rí pé gbogbo ẹ̀ ìyẹn gbẹ́sẹ̀ lé break ó kọ́kọ́ lé wọn dànù náà àwọn òtẹ̀ kọ́kọ́ fẹ́ rí gbogbo tó bá ń pè ní àwọn òtẹ̀ fẹ́ rí yín kódà tó bá wù yín ẹ ṣí gbogbo pánù tẹ́ fi build whatever tẹ́ bá build ẹ ṣí lọ. That is what might happen fáwọn tó ń rò pé eré là ń ṣe tó bá dé stage yẹn tó àwọn kan ní àti we own Lagos na we own Lagos we don buy everywhere for Lagos àbọ̀ abálọ̀rọ̀ ti yín bóhùn ẹ̀ kóhùn ẹ̀ kọ́ta bá bìtì fún ẹ torí aláwọn ọmọ àlè láàrin wa tó bá ti dọ̀rọ̀ owó báyìí àwa Yorùbá brain wa ó máa ń ṣiṣẹ́ sódìsódì nígbà míì ni bó bá wùn yín kẹta ẹta bá bìtì fún wọn bóhùn yẹn ta gbogbo ilẹ̀ fún Dangote bó bá wùn yẹn ta gbogbo ilẹ̀ fáwọn Ìgbò ẹ ta fáwọn Ṣàgórì àwa ta nílẹ̀ lásìkò bá tó àbèrè fún right wa lórí ilẹ̀ wa àwa la nílẹ̀ ntí Burkina Faso ṣe fún àwọn French nìyẹn ó lé wọn lọ kò jẹ́ kẹ́sẹ̀ wọn dúró. A quest for knowledge à ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ilẹ̀ Oòduà pé ìmọ̀ wa nísìnyí ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ẹni tó kàn ń gbọ́ ìbínú pé ó ti gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ pé ìyẹn lòún mú dání bọ̀ kò wo impact pé the fact that à ń pariwo pé quest yìí ó máa ran gbogbo wa lọ́wọ́ ó máa fún wa láǹfààní a máa jẹ́ ọmọ Odùduwà a máa jẹ́ ọmọ Yorùbá ìyẹn kò wá interested ni bó ṣe máa lọ bá wọn jí ballot box ní 2027 tó máa yìnbọn fún tọ́lẹ̀ ara wọn náà lọ tó máa ní kó wá yìnbọn fún in a system that is so disorganized in a system that tó bá àwọn Tinubu kó perfect election yẹn wọ́n máa padà rí ìgẹ̀ náà ni because ẹ lè conduct any election nínú Nàìjíríà kẹ máa sọ pé north ti Britain ti fún ní upper head àfi tí Tinubu bá náà tẹ̀ fi ṣe censor which is not likely to happen. Why are we living in denial knowing fully well that we are only on this earth for a mission and a purpose to save Yoruba land from those that wants to extract it from us and they are doing everything to extract it. Let me read this mo bá pàdé lára ìkan náà sisters wa kan àwa copy ẹ̀ Ajosita. Let's read it. I hope I would have because my Facebook for whatever reason I don't see my my timeline as I'm meant to be seeing it for whatever reason. So let's hope I can. Mo kí gbogbo ẹni tẹ́tí ń darapọ̀ mọ́ wa favour photos ẹ má ní kí n dárúkọ gbogbo yín because like I said we're already recording. I have Emola article that I'm going to catch up with as well. I'm trying to squeeze everything within 2 hours, but the most important part is Moba article kan pàdé. I will remind you of the one that Emola said last week and the one he has said this week as well. Moki Babawa, the video is out. Àwọn team wa Koiki Media. I fún ní snip view, but Emola ti lọ wo ìtókò lórí YouTube wa Prophet J.A. Ogundele. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ìpadàbọ̀ sílé gbogbo ẹni tí ẹ rò pé ẹ fẹ́ kó lóye wá sílé kí ló dé? Wọ́n bá Túnjí Bello ṣe meeting terrorist olóyè kì í ṣe terrorist now so there's no reason why we cannot have engagement with the government you don't have to like it government you will still talk to the government bá ṣe ń ṣe lágbàáyé nìyẹn tó ń pè ní diplomacy nìyẹn bọ̀ púpọ̀ nu yín torí pé ẹ wà landed too much tẹ bá dẹ̀ ti wà lórí platform ilé ó yàtọ̀ sí platform àwọn ṣùkùṣùkù tẹ̀ ń lọ tẹ̀tí lọ ń gbọ́ nǹkan tí ẹ pé ẹ ní understanding mo ní Donald Trump àti Putin wọ́n máa pàdé lamẹ́ríkà I believe America ló ti máa pàdé on the 15th wọ́n ti sọ so tí Ìgbòho bá wọn sọ pé òun fẹ́ right òun tó dẹ̀ rányàn lọ bá Tinubu kí ni crime tó wà níbẹ̀ oh nítorí pé ó ń ṣe Yorùbá nation nísìn kò gbọdọ̀ béèrè fẹ́ẹ̀tọ́ ẹ̀ torí pé ó ń béèrè fẹ́ẹ̀tọ́ ẹ̀ nísìn ó ti ń bá Tinubu ṣiṣẹ́ nìyẹn it shows the lack of understanding of millions of Yoruba people ẹlòmíì tó kàwé kò kàn kankan kò kagbọ́n and that's why I said to bawa sórí platform yìí this is your international platform o gbọ́dọ̀ lè nílà ṣẹ́rí gbogbo rúmọ̀ tẹ máa ń gbọ́ yẹn torí pé ọ̀rọ̀ àṣírí ni ayé wa wọ́n ti ba yí kí má sọ̀rọ̀ òdì síra wa tá a báyìí tí rí àṣírí báyìí àṣírí yẹn la fẹ́ gbọ́ àṣírí mo láṣírí lọ́wọ́ rather than us to be factual àfẹ́gbà ok ọwọ́ ta la ti fẹ́ gba country ṣáwọ́ Benin Republic ló ti fẹ́ gba Nàìjíríà ni kò ń ṣọwọ́ Benin kò ń ṣọwọ́ ta náà ni ọwọ́ Tinubu láti fẹ́ gba ìjọba láti fẹ́ gba Yorùbá nation kò láìpẹ́ kò náà máa fún wa but we got to engage in ti United Nations sọ nìyẹn ẹ fẹ́ kúrò nínú country tẹwa ẹ lọ engagement now comes in different level ààrẹ tí jáde síta ta dáná sí títí ta bẹ̀rẹ̀ sí sun gbogbo nǹkan kò tí dé stage yẹn a ṣì wà ní stage communication diplomacy but because nǹkan yẹ pọ̀lọpọ̀ ààrẹ lè blame yín wọ́n ti fìyà jẹ yín mo kí gbogbo alẹ́ nǹkan sí àwọn family tí mo sọ ilé nísìn very terrible accident mo kí gbogbo ẹni tẹ́tí darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa orúkọ tèmi náà ni Olayomi Koiki tí gbogbo ìmọ̀ sí Koiki Media
Let's quickly show you. People die every day, like I always say. Onse Nigeria nìkan accident ìṣẹ̀lẹ̀. Look at it, horror crash. British family crash near Castro Verde after renting a car from Faro Airport. Kí ni age wọn? Bàbá 55, màmá 51, àtàwọn twins tó jẹ́ ọmọkùnrin. Ọtí ìwà ìbọn wá sáyé. Ayé yẹn ni wọ́n wá mú jẹ́gẹ́jẹ́gẹ́. Ló ń sọ pé kinní kan. Ó bẹ́tà kó fight fún ẹ. Tàbá kú sínú ẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àlọ́ náà nìyẹn. But ó bẹ́tà ká gbàǹtàfẹ́ gbà ká kú sí díẹ̀. Dàgbé ká wá sọ pé no àfẹ́ ẹ̀rù ń bà mí fún Tinubu. Kí ni kàn wá pẹ̀lú Tinubu? Ẹ̀mí kan tó wà lára ẹ̀ ló wà lára tèmi náà. Ìjọ tó lúkálukú máa lọ ni. Àgbàdúrà fẹ́mi tiẹ̀ kó lọ. Èmi náà gbàdúrà fẹ́mi tèmi kó jábọ́ nínú tágbé dání. Bọ̀pọ̀ wa náà bẹ̀rù Tinubu. Who the hell is Tinubu tẹ̀ ń bẹ̀rù ẹ̀? Who the hell is our governors yìí? Wọ́n tó ń tán pera wọn náà. But we gotta engage them, and that's exactly what we are doing. A máa rán àwọn ọba sí wọn, à ń ránjọ́ èsì wọn. But inú Nàìjíríà láti fẹ́ kúrò, kò ń ṣe inú Togo láti fẹ́ kúrò. So ta la fẹ́ máa engage? Ṣé a máa lọ bá Togo government ni? Ta bá tẹ̀ bá Togo government pé ẹ ṣe ẹ̀ support wa fún Yorùbá nation. À ń ṣe ti sọ fún Tinubu. Àì ti sọ fún. So ẹ sọ fún Tinubu pé ẹ fẹ́ kúrò ní Nàìjíríà. Ìyẹn ni bàbá kí tó yẹ ṣe kọ lẹ́tà sí Tinubu náà. Gbogbo ilẹ̀ ti rí lẹ́tà yẹn. A ti fi wọ̀nyí many times. Wọ́n ti kọ lẹ́tà sí. It is called engagement. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. So let's quickly go to that article tí mo ní mo fẹ́ kà fún wa. Àdánísìn UK had a big protest. Wọ́n yìnbọn ẹyọ kan fún yàn but wọ́n arrest. Nígbà tí àwọn Metropolitan Police àwọn update máa wá látọ̀dọ̀ wọn sórí email mi. Wọ́n arrest 532 people. Wọ́n arrest 532 people. Lánàá wọ́n arrest 532 people ìyẹn lánàá. Àwọn ọ̀rẹ́ sọ gbogbo breakdown ẹ̀ so kẹ́lẹ́ mọ̀ pé anywhere in the world aráàlú máa jáde tán ni láti bèrè ẹ̀tọ́ ẹ̀. Ìyàtọ̀ kan ni pé Africa monster làwọn tí wọ́n operate nínú Africa ẹranko ni wọ́n ní value kankan wọ́n ní respect for human rights. So tí mo fẹ́ kà yẹn nílé mo ti bá pàdé ní kíákíá. Self-determination is our inalienable right and must be respected by Nigerian oligarch, by the northern elite. We say step aside and respect our choice for Yoruba nation. It is our indigenous land and we do not owe the rest any apology. Any apology for Igbo, Hausa, Fulani, àwọn ẹ̀yà tó kù. Ilẹ̀ wa ni, we have no apology for them. You have seen the northern state in disarray, if turmoil, pillage by violence and kidnapping. Northern states have been in external turmoil. Check the history of about 600 years ago. The expansionists, while the Janjaweed Pelu Fulani and his ISIS, Boko Haram, and see how they gain their wealth through violence. Bugwalamo, Pelu Fulani, bó ṣe ń fi terrorism tó fi ń pawó wọlé. Ṣé rántí pé Malafia Obadia kọ́lọ̀ fọ́ọ̀mù kẹ told us that tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àwọn Arabi, they have connections, they have the money, they have the wealth. So while táwa Yorùbá táwa ń ṣe in a peaceful way tí wọ́n wá fi lé Ìgbòho kúrò nílé táwọn kan ní ẹ ọ̀daràn ní olè ní kíní kan ní jágbàjábá mo kí màmá tó bí mi lọ́mọ ẹ kábọ̀ mà Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa dáadáa. We love you too much. Pelu Fulani, a criminal, the federal government is sitting him down and they're having meetings. I mean, who does that? Picture bandit leader promised to tackle terrorists. A man that should be in the custody of Motobin in 1994, who one threatened in Nigeria. Ìwọ wá ní ẹ̀rù ń bà mí o àyà mi ń já o torí pé àwa ń lo ọmọlúàbí method which is normal. À ń lo ọmọlúàbí ni ṣé lè dàgbà jù mí lọ ọmọ 1994 ó ń threaten gbogbo Nàìjíríà èmi ọmọ 1978 èmi ṣe ní tútù débi bá wá tí wá sọ̀rọ̀ níyà ìyẹn la ṣe ní a máa sọ wọn bàtà bá lè sọ ẹni tó bá wù kó gbọ́ ẹni tó bá wù kó má gbọ́ tó bá tú gbogbo wa à á demand fún kọta fẹ́ kò tí sùn wá ní. How can ọmọ 1994 ó ń threaten gbogbo Nàìjíríà àbí kí ló dẹ̀ fi threaten ó jiyàn gbé ó ti rówó gbà ó rà bọ́n ó ra dis federal àwọn tí wọn náà rẹ̀ ló ń support lẹ́yìn o gbogbo bọ́jẹ̀tì Borno state nísìn wọ́n fi ń fún àwọn repentant Boko Haram ẹ̀wá òbí táwa wà lẹ́yìn nísìn àwa tó wá ń béèrè kódà kí ló lóye ṣe ẹ̀ṣẹ̀ wọn ló ṣe
you can see all the news about this man. Photo of terrorist Bello Tuji with Lithuanian emerge. I mean, military Nigeria. I very know. Lieutenant. Lieutenant here. A photograph of a rifle wielding man identified as Duna Sani, a senior commander in the gang of notorious bandit leader. This is another thing that I've questioned the presidency. Why they should be one bandits? These are not bandits. But what I'm meaning bandit, I'm meaning terrorist. Why Tiwashen classify terrorists as a bandit is because Tinubu if money go ahead. Just like people are doing she Tinubu ni fele Yoruba niyan. Because only Washema treat the terrorist, only Washington treat the bandit. There are two different meanings. A notorious bandit leader, Bello Tugi, has surfaced online, drawing outrage over his alleged atrocity in the northwest Nigeria. Ọmọ tó bí ní 1994 bí ẹgbẹ́ ẹni sìn àwọn wà lórí social media wọ́n bú àwọn táwọn pariwo pé ká dá dúró àwọn kan dẹ̀ ń threaten life fún yín ó lè pàgìrì lọ ìlú ẹ̀ mọ́ nísìn tó bá múra dáadáa wọ́n ti pa wọ́n tán ní ṣé ibìkan ní Kwara lẹ́jọ́ mẹ́ta tá play video yẹn jáde àbí audio de la play. Counter-insurgency expert Zaga Zalo Makama describes Sani as one of the most feared figures ẹni tó bẹ̀rù jù nínú ìjọba àwọn terrorists náà pè ní Bello Tugi ọmọ 1994 maybe you don't know 1994 lọ bí after tí wọ́n da problem Abiola rù ní 1993 lọ bí eléyìí bọ́ ṣe bí lórí kan yìí náà lọ bí wọn náà lórí kan bọ́ ẹ̀rù ń bà wọ́ torí àwọn fi tọmọlúàbí ṣe which is right kò sí nǹkan kan tó wrong níbẹ̀. But wọ́n wá ní second in command ẹ̀ wọ́n nìyẹn burú bí ìṣọ̀pọ̀nà. They describe Sani as one of the most feared figures in the Bello Tugi network, notorious for extreme brutality, including the killing of countless people. Killing yẹn ọ̀tẹ̀ jẹ́ nǹkan fún àwọn amọ́nísìn. Àbágbọ́ pọ́ pààyàn and then ìbápọ̀. Tọ́ba pọ̀ ọmọ Yorùbá kan. Tó bá sọ especially àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn tọ́ba náà pààyàn nílùú wọn ni àbí tẹ́ bá sọ pé wàhálà wà wọn ni wọn náà wọ̀n rí wàhálà yẹn lẹ́kọ̀ọ́ even though wọ́n parọ́ because èkó tèmi lọ tí gbogbo tí mo rí kò ṣe máa sọ lórí social media tán. I spent a couple of days moving around and I was able to see the same problem tá a ṣe ń sọ yẹn kódà òtútù wa ẹ̀yin ò lè rí because ẹ̀yin wá ń tẹ́ máa jẹ which is normal gbàtẹ́mi lọ ní tí mo fẹ́ jẹ kọ́ ni mo wá lọ. I went there to investigate certain things that is not meant for the social media. Èmi lọ ṣe investigation ni but ìwọ́dé bí ń pa ó lè rí tẹ́mi rí pé eléyìí tẹ́ fi sí bíbá wàhálà ni wọ́n á ní kò ṣe wàhálà ok mo ti gbọ́ eléyìí kò jẹ́ kó wà ní bíbá yìí. They are now planting them side by side close to Yoruba people. We are living in danger but ẹni ẹ̀gbẹ́ danger so kọ́lọ́n kó sọ gbogbo wa tó bá dé ó dé náà nìyẹn ẹni máa kú ẹni máa yè òun lọ̀rọ̀ lé ayé so yẹn mo ṣe kọ́ máa sọ pé ọ̀rọ̀ kú yẹn mo ṣe sọ fún yín pé ní Britain àwọn tó lọ ṣọlidé àwọn lọ fowó ara wọn ra ticket ọlọ́mọ àyíká fowó ara wa lọ wá wàhálà wọ́n gbéra láti Britain wọ́n lọ accident ní Portugal bam generation kan ti lọ nìyẹn. So let's move forward because mo fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ Tugi àbí whatever yìí let's go back to intanka lọ tẹ́lẹ̀ mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí yes ẹ ṣe gan ni baba ńlá ní Kwara State fídíò yẹn wà lọ́wọ́ mi ọ̀pọ̀lọpọ̀ kalẹ̀ báyìí kò ṣe máa sọ àdènà ní governor ní Kwara State wọ́n dẹ̀ ń gba security vote gbogbo àwọn governors yẹn so let's go back quickly torí àti wà ní 1 hour 35 minutes and we want to stick everything to under 2 hours if possible so we go back to intanka lọ because intanka yẹn máa padà sí space díẹ̀ lẹ́yìn you have seen the northern state in this area àti Bello Tugi àti Dan Suna àwọn méjèèjì kò ń ṣàwọn nìkan ibẹ̀ la ní Boko Haram a ní ISWAP a tún ní maharudu àbí whatever they call themselves or a tún ní ISIS though they are all operating the same mission but what split wọn bí bàtà bá sọ pé Nigeria tó ní Navy ó ní you know what I'm trying to talk about so they are all same mission ẹgbàlẹ̀ mọ́ wọn lọ́wọ́ they were able to do this in ibi tó ń pè ní ilẹ̀ Haúsá tẹ́lẹ̀ ní 600 years ago mo sọ fún yín pé orí aládé tẹ̀ ń wò yìí is about 600 years as at that time àwọn bàbá tí wọ́n wà nílé ayé níjọ́ náà lọ́hùn àwọn fi ẹ̀mí ara wọn sílẹ̀ pé kí Fúlàní má gbalẹ̀ yẹn àwa wá jókòó nísìn torí a ti wà relax mo ò tẹ́ ẹ̀mọ́ tó ń ṣe wá bóyá à ń feel pé kò lè ṣẹlẹ̀
Gẹ́lẹ́ lóbi máa ń rò pé àdúrà ni yeah, I mean we can pray, but the mission is to conquer Yoruba land by any means that they can. Bó bá wù yín kẹ́ fẹ́ àwọn ọmọ wọn, bó bá gbogbo plan ló fẹ́ lò. Ara àwọn ọba tó ti ń fẹ́ Fúlàní. Ṣé yóò mọ̀ pé ọba tó bá fẹ́ Fúlàní, ọmọ tó bá bí náà máa sọ pé òun fẹ́ jọba lọ́jọ́ iwájú? I don't think some of you know this. By that time, èmi àtẹ́tí lè lọ, a lè ti kú. Because ilé ayé ta wà, o lè 150 years. Tó bá 150 years, àwọn tó ní ẹ̀gbọ́n àti fún ẹni kan jẹ́ kó máa lọ. So why then are we scared? Kí ló ń bà wá lẹ́rù? Àwọn tó kú nísìn tí mo sọ fún yín ní UK nísìn kọ́ lọ́n fọ́run kẹ́ wọn. Àwọn ọmọ 23, kí ni wọ́n ti ṣe láyé? Gbogbo wa la ní mission ìgbà tá a máa lọ, Ọlọ́run ti mọ̀. But eléyìí tá gbé dání, òun ló yẹ kí gbogbo wa kọ́kọ́ darí mọ́. Mo fẹ́ kàwé, mo fẹ́ ṣe PhD, mo fẹ́ ralé, mo fẹ́ kọ́lé, MK Abiola dà nísìn. Gbogbo resources ẹ̀ nísìn, àwọn ọmọ tún jà sí gidi ni wọ́n fẹ́ para wọn tán báyìí. Àwa tá a tẹ̀ ní, èmi rò pé tálákà ló máa lágídí jù, wọ́n á realize pé tálákà àti ilẹ̀ Yorùbá lágídí rárá. Àmọ́ bí wọ́n fẹ́ kan sátẹ́gùn ni, àmọ́ bí wọ́n I don't know, because tálákà ló máa lágídí jù. Mo rí woman kan máa ń follow ẹ̀ Dr. ó wà nínú protest lánàá tó lọ protest against Israel bó ṣe ń pa àwọn èèyàn tó ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń pẹran táwọn yẹn kàn ń pààyàn dànù ní Palestinian tó ń pa àwọn èèyàn dànù nítorí pé Dr. Shola ni woman náà Dr. Shola Ṣógbàmú màá sáré fi wọ̀nyí. She was at the protest yesterday. Tá bàbá ní ká jáde nísìn, ṣé àwọn dókítà tiwa tó jọmọ Yorùbá ṣọ́ lè tẹ̀lé wa jáde? Ṣé àwọn tó ń ṣe senior advocate of Nigeria rẹ ṣé tá bá ní ká jáde nísìn, ṣé Fálànà máa tẹ̀lé wa? Kò lè tẹ̀lé wa because àwọn ọmọ Fálànà wà okay, Faz wà okay, he's doing very well. Àwọn ọmọdé lè mọ̀mọ́dò ní tẹ̀lé yín, they are doing very well. Bí wọ́n wà l'Amẹ́ríkà ní sí táwọn náà ṣe wedding pẹ̀lú àwọn tó ń ṣe wedding. Tálákà tiwa ló wá simple jù tó bá ti gbómi sí wa lẹ́nu báyìí ibẹ̀ la máa jókòó sí títí tó máa fi dé láàárọ̀ la. Yesterday this woman left her comfort zone. Kéèyàn tó di doctor kò ń ṣe doctor tó ń fowó rà ní Nàìjíríà tó ń fowó rà o. She was at the protest ground in London yesterday. Òun lélẹ̀. The author of this is why I resist, advocate, political, woman rights activist, founder of WI Publication. She's a wife, she's a mom of 3 girls. Dr. Shola Ṣógbàmímú òun UK ló wà. Ó wà ní protest ground lánàá, ojú ẹlẹ́rìn yẹn. Can you see her? Ló wà láàrin èrò. Ó wà láàrin èrò, ojú ẹlẹ́rìn yẹn nísìn. Ìyà ò jẹ́ o, but ó ń jáde, bẹ́ẹ̀mi náà ṣe ń jáde nísìn. Ṣé ìyà ń jẹ mí ni? Ìyà ò jẹ mí. Mo lè má ní tó pọ̀ ìyà ò jẹ mí, ebi ò lè pa mí, kí bọ́wọ́ mi kí n gbé nínú Africa for 1 year, ebi ò lè pa mí, bébí ṣe máa pawọ́ tí bá ti cut my coat according to my size. This is a woman that went to a protest ground yesterday, but no, right òun ni in tó ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn kò tẹ́wọn lọ́rùn. Every day she's producing video gbàgbós attack anybody tó já wọn jù, attack gbogbo wọn pé intention yóò dáṣẹ́. But àwọn ọmọ Yorùbá nísìn Ìgbòho ń jà fún wa, à ń béèrè lọ́wọ́ pé ta ló ránṣẹ́, ẹlòmíì tẹ̀ ń béèrè lọ́wọ́ Ìgbòho pé ta ló ránṣẹ́, wọ́n bí Ìgbòho wọ́n bí pé ta ló ránṣẹ́. Èmi àti bàbá mi ṣì sọ̀rọ̀ ní just about an hour ká tó bẹ̀rẹ̀ program, ọ̀nà àbáńdúró tì á wà pẹ̀lú ẹ̀ àníṣe lásán àdéní give up tó dẹ̀ fẹ́ ká give up ni. So ẹ ká padà kíákíá torí àsìkò mú kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì ká padà sórí article yẹn tá a ṣe ń kà lọ. Mo kàn máa ń mú àwọn àjàsà yẹn wọlé so that ìwọ tó ń wò mí pé ṣé mo kó ìkíyò níṣẹ́ tó yẹ kí kò níjẹ́ ẹ tó bá dẹ̀ láìkì ṣọ́ọ̀tì ni mo wọ̀ lẹ́nu wọ́n kàn ń gé sí mi lára ẹ̀yọ̀ Áfíríkà ò lè máa wọ long bí London adẹ̀ ti wà ní summer bí a tẹ bá láìkẹ̀ ṣẹ́rí fine boy looking sexy ó ti níyàwó ó dẹ̀ ti bí àwọn ọmọ àdẹ̀ tó ń retí ọmọ lágbára Ọlọ́run ṣẹ̀tẹ̀ bá láìkì tí mo wọ̀ báyìí Omitaf Couture ẹ pè wọ́n agbọ́dọ̀ bá wọn polówó kò ń ṣe léde láti mọ̀ wọ́n láti ọdún kọ́dún lọ́ ti ránṣọ sí wa lọ́rùn more than 20 years now àdúpẹ́ fún wọn. So wọn nígbà tí mo jẹ́ bàbá Yorùbá tí mo dẹ̀ ti wà láfíríkà mo gbọ́dọ̀ máa look nice dáadáa tí bá ti fi wọ Yorùbá nation outfit mi tí n tẹ̀ fi wọ Koiki Media mi kí n máa wọ eléyìí so ẹ bá mi máa ràn wọ́n lọ́wọ́ ẹ pè wọ́n èyí tẹ́ wà lamẹ́ríkà èyí tẹ́ máa ń lọ pati gé nǹkan tó dá sí lára kíákíá ló máa dé Amẹ́ríkà ló máa dé UK eléyìí náà ara tí aṣẹ̀wò náà ni àdúpẹ́ lọ́wọ́ wọn mọ́ lórí. Now let's go back quickly fún ẹ̀yin tí ẹ bá dẹ̀ wá wọn ẹ ṣáà ti lọ sórí Instagram wọn gbogbo details wọn náà là ń post ẹnìjọ́ mẹ́ta ó wà lórí gbogbo channels wa ẹ rí bẹ́ẹ̀ ẹ bá mi patronize wọn ẹ ràn wọ́n lọ́wọ́ ọmọ Yorùbá tàtà ni. Now ẹ jẹ́ ká padà sórí article tí mo ń kà tí mo ní mo copy not an article wọ́n posted sínú group kan ni mo kọ extracted so màá kà láti bẹ̀rẹ̀ again without no more interruption. Self-determination is our inalienable right and must be respected by Nigerian oligarch, by the northern elite. We say
step aside and respect our choice for Yoruba nation. Bẹ́ẹ̀ bá pè ní Odùduwà Republic kò sí nǹkan tó bá jẹ́ bẹ́ẹ̀, méjèèjì ìkan náà ni ọmọ ìyá ni wọ́n. Ẹ má jẹ́ kó sọ fún mi pé àwọn Ọ̀yọ́ ló ní Yorùbá, Yorùbá ló wà ní Odùduwà Ilé-Ifẹ̀. À ń lọ sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bàbá mi Olóyè Ìgbòho ti confam fún mi, but a máa sọ déètì jáde láìpẹ́ láì jìnnà. But a máa dọ́dọ̀ ní fẹ́yìntẹ́ ń sọ pé ṣé ẹ ní lọ sọ́dọ̀ ní ilẹ̀ Odùduwà, ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn fún wa. Bàbá wa ní gbogbo wọn, à ń lọ bá wọn. A máa gbẹ́jọ́ wa lọ bá wọn pé kí lolóyè ṣe, bá ṣe lọ bá bàbá wa láàfin. Èmi àtolóyè náà lè lájọ máa débẹ̀ pẹ̀lú ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣẹ́mi àìkí ọmọ ọmọ Yorùbá ni wá, tábà gba Yorùbá nation, Ọ̀yọ́ máa gba gbogbo yẹn jagbajagba ni àwọn tó nímọ̀ nìyẹn. Kò ń ṣe gbogbo àwọn kájọ wà lórí social media la nímọ̀ kankan o. Ẹ bá rí wọn tẹnu ẹnu wọn máa ń dùn báyìí, àwọn dẹ̀ gbọ́ Yorùbá jẹ́ mi lọ báyìí, a máa sọ burúburú balabalaba, irọ́ ni. Wọ́n ò lè mọ̀ tó bàbá Akíntóyè, wọ́n ò lè mọ̀ tó bàbá Professor Akíntóyè, fi hàn kan máa sọ fún wa pé a kì í ṣe Yorùbá, àwọn Yorùbá ọmọ Ọ̀yọ́ ni wọ́n, àwa ni ọmọ Odùduwà Ilé-Ifẹ̀. All this rubbish to distract you. The major thing is let's put the structure down and dissolve the union. Mo kí gbogbo ẹni tẹ́ ń darapọ̀ mọ́ wa, a máa kí n dáadáa torí mò ń record lọ́wọ́, ẹ̀dẹ̀ mọ̀ pé tàbá ti ń ṣe recording à ń fi máa dárúkọ kó máa wọnú audio wa. Yoruba nation, it is our indigenous land, and we do not owe the rest an apology. You have seen the northern states in disarray. If turmoil, pillage by violence and kidnapping, northern states have been in external turmoil. Check the history of about over 600 years ago. The expansionists, whilst the Janjaweed Bello Tuji and his ISIS, Boko Haram, see how they gain their wealth through violence. All the terrorists combined are backed by the some northern elite. One of them is El-Rufai. El-Rufai tẹ̀rí backup terrorist ọwọ́ ẹ̀ ló wà. Àwọn ló lọ kó wọn wá ní 2014 nígbà tó fi lé Jonathan lọ. If Bello Tuji is giving amnesty, it is time the rhetoric change. Government ò lè máa bá Bello Tuji sọ̀rọ̀ either through their own state governor. Kẹwàá máa sọ pé olóyè ò ní right láti lọ bá àwọn ọba kọ́ bá béèrè lọ́wọ́ President Bola Tinubu pé kí ló ṣe. Ẹ má wá sọ nonsense fún wa ní bíbá. Ẹ má wá gbé ọ̀rọ̀ yẹn sí bíbá pé olóyè kí ló ń béèrè freedom ẹ̀ fún. Ṣèbó ń jà àwọn kan tẹ̀ ní ẹni tó bá ń jà fún freedom ìyẹn máa ń jà tán ni. Ìyẹn tó bá ń jà tán ó ní kó máa gbé níta. Kí ló ṣe bí àṣà bàbá wa Gani Alágbàlá nígbà tí a fi lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin ikú bàbá Yèyé bàbá dáadáa mo ṣe kábíyèsí ọ̀dọ̀bálẹ̀ báyìí wọ́n ní Koiki bàbá ní mo mọ Koiki Media dáadáa Koiki máa ń gbọ́ Koiki Media mo kí olórí náà ẹ ṣé gan ni ẹ̀kọ́ àdúró tì wá mo tún wá kí bàbá Olúgbọ́n orílẹ̀ Ìgbọ́n à ń lọ sọ́dọ̀ bàbá wa náà Ọọ̀ni of Ifẹ̀ èmi náà máa dé bẹ́ẹ̀ ẹni bá ní ànídé ẹ̀yin là ànídé bá oyè yín à ń bọ̀ ó kù díẹ̀. So nígbà tí àwọn gómìnà north wọ́n fún Bello Tuji ní right kó máa bájọba sọ̀rọ̀ pé ìta àwọn ṣe yìí àwọn terrorist nìyẹn ṣé olóyè gẹ́gẹ́ bí terrorist ṣèbémi wà lé ṣèbájọ dọ́dọ̀ ṣé ń gbàtà lọ sọ́dọ̀ Seriki ṣọ́sọ fún papa Seriki síbẹ̀ ṣe gbọ́n news papa Seriki a lọ fún ní warning 7 days adẹ̀sọ́pọ̀ ọmọ kọlà wa a kì í ṣọmọ àlè kò tí ì sẹ́ni tó dánwò ẹ̀wò látijọ́ yìí mo ò tí ì rẹni tó dán ìtọ́lóyè dánwò yẹn mo ò tí ì rẹni tó dánwò gbogbo ẹni tẹ́ ń dẹnu lẹ́kọ̀ọ́ ní àfikẹ́ mú fídíò lóye àjọ alágbára làwa náà àmọ́ àmọ́ lóye àwa là ń jẹ́ kinní kan tó bá ó ti mọ̀ pé àgúnmu lóye Ìgbòho ẹ̀yẹn ṣàgbé picture lóye ẹ̀jọ̀ mọ́ fídíò yín báyìí ó máa travel ni àgúnmu ni brand ni àgúnmu ni lẹ́yìn bá ní àyà bí olóye a sọ pé kò sí alágbára nílẹ̀ Yorùbá ẹ lọ ṣe tó lóye ṣe yẹn ẹ tẹ̀ dánwò àwa tẹ̀ challenge yẹn dánwò ẹ bá wa dánwò èmi débà láàrin ẹ̀ ní January mo débà ní ọmọ kọ́ lèmi náà ló ń ṣe pé alóògùn wà ní àyà ni journalist gbọ́dọ̀ ní àyà ni ẹ̀rọ ṣe gan ni ẹ̀yin tẹ́ ń fún wa ní support a sì máa gbowó ká tó lọ ẹ máa fún wa ní náírà ká máa ná ẹ máa fún wa ní sefa ẹ fún wa ní pounds ẹ máa fún àwọn ọmọ Oòduà wà lọ́hùn torí wọ́n gbọ́dọ̀ máa pè mí pé dad kí ló ń ṣẹlẹ̀ so gbogbo yín náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ so ọkùnrin lèmi náà ọkùnrin mẹ́ta ni mí ò ní láti yìn mí bí àṣẹgbọ́n mi Ọmọdémájà nígbà tí mo padà dé London after many months àwa lọ sí Dustin ọwọ́ ẹ̀ ló wà gbogbo Dustin ó wá ní kúrò ní ibi tí náà wà omi wà kí ni mò ń wá kí wọ́n lọ jókòó mo níyàn kan máa jà onítòótọ́ ni oníbòun náà jà fún ọmọ Mushin lòun náà tóun náà bá dúró dáadáa ni wọ́n á ti fẹsẹ̀ kíkẹ̀ dànù adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ fún wa nígbà yẹn àwọn kan wá ní ẹ ṣe Yorùbá nation mọ́ ẹ ṣe Yorùbá nation kí la wá ń ṣe ṣẹ́gbẹ́ olóṣèlú là ń ṣe mo ní you will negotiate
you will put pressure on the government, direct and indirect. A máa lo ìta, a máa fi fún wọn ní pressure, a máa lo nulẹ̀. So Oloye must gain his freedom back, regardless of whether we want freedom or not. Bello Tuji wà ní Nàìjíríà ọmọ 1994. Ẹ wo age Oloye, ẹ wo age tèmi. Àwa wà níta, èrò wa ń bà wá, ká tó wá sílé, àyà wa máa já. Ọdún mẹ́ta nísìnyí a lè wọlé pàgìrì. Àbúrò pé mi náà lè wọ Nàìjíríà anyhow ni. In tó mú Olóyè tó lè wọlé, èmi náà lè wọlé náà nìyẹn, kò ṣe pé wọ́n wanted mi. But tó ti mú ọ̀gá mi tó lè wọ Nàìjíríà, kí lè mi wá káàkiri. But as a journalist mo lè wọlé torí pé mo ṣe wanted. Kí wọ́n á ṣe investigation tí mo fẹ́ ṣe. Tí bá ní reason láti wọlé, máa wọlé, kò sẹ́ni tó ní kí n má wọlé. Bọ̀ṣọ́ wá da kí ẹni tó ní ọmọ Odùduwà lòun, òun tún kọlà. Àbẹ́ mọ̀ pé ìlà tó lóye kọ yẹn, identity ẹ̀ nìyẹn. Ṣó lè lọ ní kọ́ bá wọn parẹ́, ìbí mi ò tẹ̀ nílà, tàbá tẹ̀ ní kéékèèké tọ́já sí wa lójú. Ẹ wá ní ó ti lọ bá Tinubu o, kí ló tún fẹ́ Koiki o. Ẹ mọ bó ṣe ń lọ, ẹ fẹ́ mọ bó ṣe ń lọ ni. Ẹ mọ bó ṣe ń lọ ni. Mo ní ẹ máa jí níjọ́ kan, ẹ máa bá wa nínú country ni. Ìyẹn mo ṣe sọ fún àwọn tí mo fún lóhùn ní last week Sunday. Ẹ rántí program tá a ṣe ní bíbá ní ọwọ́ alẹ́. Mo kàn tètè bẹ̀rẹ̀ eléyìí nítorí àwọn staff mi ìnáwó busy púpọ̀ lénìí. Yẹn la ṣe fún ọ lóhùn. Anything tó bá wọn bàbá Akíntóyè ni kó máa ṣe lọ. He has the backing of 60 million Yoruba people. Ẹni tó bá tẹ́ lọ́rùn, ẹ máa bọ̀ Nàìjíríà lèmi náà wà bá, ẹ máa bọ̀ náà. Ẹ lè jókòó sí Amẹ́ríkà sí UK, ẹ jókòó sínú Zoom, kẹ́ni ẹ fi gba country. Àjọ máa wálé ni, àwa fọwọ́ kún bàbá Akíntóyè. Ìyá Ajagun wà Nàìjíríà, kò gbọdọ̀ kú wà Nàìjíríà, Sister Eileen, wọ́n lọ wọ́n bọ̀, àwọn Queen Ara, Kentos, Tóyàn Láòyè, gbogbo àwọn ìyá oríṣiríṣi, àwọn wà Nàìjíríà, ẹ̀yin wá jókòó sí Amẹ́ríkà, ẹ wá ẹ fẹ́ control àwọn tó wà nílé. Bàbá Èkìtì wà lẹ́kìtì bẹ́ẹ̀ kò kú, Ọmọlúkà wà ní Oǹdó. Kí lẹ mean? Lamid ó wà on the ground. Mo ní tó bá dé stage kan gbogbo wa ṣe máa wálé ni. Ẹ lè control àwọn tó wà nílé, àjọ máa fọwọ́ ṣe ni. Táwọn náà bá lọ opportunity wá ṣe jù yín lọ. Let's go swiftly. All we want ní àti mọ̀ bí ó ṣe ṣe ní north. Bọ́dẹ̀ ṣe ṣe ní north ẹni pé wọ́n gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ àwọn Fúlàní ní 1804 àti sọ yẹn ká má tún máa padà sẹ́yìn. All we want, fẹ́ wàhálà. All we want is peace in Yoruba land. We do not want insecurity. We do not want war. Fẹ́ ogun. We are humanitarian nation builders. We see the future of our children, our elderly, the youth, and the Yoruba citizens. All we want is Yoruba land with its own border. Mo ti sọ̀rọ̀ border yẹn lánàá. O lè má pàgìrì bọ̀ ní UK nísìn. O gbọ́dọ̀ dé border. Wọ́n máa bí ẹ pé ibo ló ń lọ gangan. Where are you going? Ibo ló ń lọ? Bó bá gborí omi wọlé nísìn, wọ́n máa dé padà lọ sí France. Agreement ti wà. Tó bá di October, mo sọ fún yín lánàá, UK àti EU, ìwọ tó ní British passport, o gbọ́dọ̀ ṣe àwọn registration kan. O lè pàgìrì kó kọ̀wọ́ plane. Ìtọ́ fi ń pè ní border nìyẹn. Àní bá Igbo ṣe. Bọ̀ mo fẹ́ mọ Igbo tó ń bọ̀ lórí ilẹ̀ wa. Èyí tó bá ń gbé lórí ilẹ̀ wa, àá ti mọ̀ pé òkè eléyìí ti wà lórí ilẹ̀ wa tẹ́lẹ̀ o. Immigration adé bẹ̀rẹ̀ sí analyse wọn. Ó yá ẹ wá sọ bí tẹ́ wà fún wa. A fẹ́ mọ bí tẹ́ wà. We just don't want anybody come, in and out. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. So let's go further. All we want, like I said, is peace. The Yoruba nation is a must. Oduduwa land we stand. Our ancestor fighting to maintain what is now the Yoruba speaking nation. May our ancestor be glad when our flags go flying fully. Báwo ni mo ṣe fẹ́ máa dùn pé Nigeria tó ní meaning kankan, like I said. Let's come back quickly torí àsìkò náà ni. I still want to touch on one more area before we start, winding the program down. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó. Let me go straight to Kayode Emola. He had an article this week, just as he had one last week. So ti wiki yìí, àsáré kà fún yín, àwa tún rán yín létí ìtò sọ ní last week. So let's touch on the one that a fi sọ̀rọ̀ lé ní wiki quickly. Yoruba nation is an ongoing project that needs to be delivered. Koiki, ṣé ẹ máa wá pọ̀ gba country yẹn táwa kan ò tí ready? Lè dúró de gbogbo yín. Tí àwọn olóṣèlú máa fi tiwọn kó bá yín, and they are not ready to accept the truth. Now, let's go quickly on the article this week. Voice of Emancipation, Ongoing Security Threat in Yoruba Land. Posted 6 hours ago, August 10, 2025. Written by Kayode Emola, who is also the deputy chair of Baba Akitoye. As Nigeria mourns the death of former President Muhammadu Buhari,
who was buried some weeks ago. Communities in Yoruba land continue to suffer from the atrocity of his regime. Buhari ti kú, àwọn èèyàn wá ṣì ń suffer pain tí Buhari caused for 8 years. Tinubu ò tẹ̀ wá gbé bírèkì lẹ́sẹ̀ kàkà bẹ́ẹ̀ ṣe ni wọ́n tún fi kún. Even though Buhari has not long left power, the insecurities he left behind are nothing to write home about. A few weeks ago, I wrote about the mass exodus of our people from their towns and villages in Kogi State. This week, we have seen a video of a ghost village in Ifelodun local government area of Kwara State. Okay. Though many of us in the heartland of other Yoruba states and the diaspora are not directly impacted by this phenomenon, we ought to be greatly troubled by this event in our homeland. This is where I question the intellectual Yoruba people like Dele Momodu, the Otedolas, the Globacom, and many of them like that. Your investment is also at risk with this country that is not stable. But investment in your at risk. At risk. It might be if fellow local government Kwara State. This can end up to be at Ijebu-Ode. But to you, she be Kwara Lutishele. But they are coming down. They are driving towards down because last year December, near Osun State, maybe some of you forget, journalists who came back, I will just remind you, Osun State had terrorist network. What a normal investigation. This was in December last year. Koda, what fair bomoleton, what fair kagbo 2024. This is the article. I can stop really, I can share it for you quickly. Chorikwe fact, Lama Sonibi by. A lot of you think that when we come here, and try to bash Nigeria, I got to bash it that kole here yini. Osun State, this is Channels Television, okay? We went on Channels Television. This is an article that was posted on their website. But many Yoruba people they say, "Hey, you tell them Osun and call it Osun State. Moru terrorist network to operate in Osun." Are you protecting the lives of the millions of Yoruba people or Okonjoka Kiri every party that can learn every Saturday? I pity a lot of us. Let me open the is unload lower. It's a little bit slow. Mokibu Gwalen can see. Nisheti. Ashiyori ni tiwa majedi no. Court order detention of suspected terrorists. Toba open kiakia oni headline ten ni sale yen. Court ilé ẹjọ́ order detention ó ti open ton nisin. That's it. Because people otipe so ma se gbe wa láti inú server wọn náà ni. But that's the way internet works. Because if you can no store see. Oh, mo bi to store see. Oh, mo pa technology ni. This is Channels Television. An article posted on the 10th of January 2025. Ọdún tá wà yìí. Court order detention of suspected terrorists for 60 days. Ṣé 60 days ò tí pé? Láti January. Even though the incident happened in December. Ká tẹ̀ sọ pé kó tó gbé wọn dé court, kó tó ṣe this. January títí dé end ká tẹ̀ sọ pé láti February. Ká tẹ̀ sọ pé gbogbo January yẹn wọ́n fi ṣe paperwork. Wọ́n ti rò pé bí ọ̀dẹ̀ ní àwa kan. Àkọ́kọ́ ló pa àwa kan máa lọ sùn. Ṣé wọ́n pressure Tinubu pé kó má jẹ́ ká túmọ̀ kankan nípa ilé ìyẹn máa ṣe ń sọ pé ṣé president Tinubu gangan ló wà lórí oyè àbí Ṣètánà Ṣókótó tó ń pè ní Sultan of Ṣókótó. Èèyàn kan ní that is how Noah was preaching pé kọ́ wá wọnú ọkọ̀ àgbàlá wọ̀dá lóhùn. Okay, this is an article by Channels Television, not by Koiki Media. The suspected terrorists were arrested in December 16, 2024. Ẹ̀yin múra nísìnyí máa fi lọ́lé ní December. Àwọn tó arrest nísìnyí àti tí wọ́n arrest wà ó ìtò sálọ àtàwọn tó túnṣẹ̀ dé àwa máa wá kọ́ àwọn ọmọ láti diaspora èmi pariwo pé ilẹ̀ Yorùbá ò sí ààbò ẹ̀yàn wá mú àwọn ọmọ yín ẹ̀kọ́ wọn bọ̀ ní Nàìjíríà ẹ̀ wá náà lọ sílé ní Ọ̀ṣun state ẹ̀ ń lọ sógun state ẹ̀ lọ Kwara state ẹ̀ lọ Ondo state ẹ̀ lọ Èkìtì state Ọlọ́run aṣọ gbogbo yín lọ aṣọ yín padà o torí kẹ́ má sọ pé ẹnu tèmi lẹ ti gbọ́ láburú but many people have come like that and they never made it back ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn family Gbénga Owólabí tó wá láti ṣé Maryland lọ ti wá ẹ lọ bèèrè lọ́wọ́ Aborode àwọn family wọn lé ní nísìn into gbólóyè dìde nìyẹn o. The suspected terrorists were arrested on December 16, 2024 upon reasonable suspicion of their involvement in terrorism. Àwọn ilé ìwọ̀tẹ̀ pé wọ́n ní bandit straight terrorist ni wọ́n tó bá tẹ̀sí pé wọ́n ní bandit agbọ́dọ̀ wà concern ambos bọ́sí
These are terrorists. Láti February nísìn 30 days. January, February, March 30 days. April 30 days. Ó di 60 days. Ó tẹ̀ ti kọjá 60 ó ti di 90. Àgbọ̀ story wọn mọ́wọ́ gbọ́n wá sí kọ̀tà gbọ́n kankan. Bọ̀ tó bá jẹ́ pé Ṣòwòrẹ́ lọ́ fẹ́ bájà nísìn tó ń sọ pé this wá sáré dìmú tó bá jẹ́ pé lóye ni. Níbo làwọn terrorists yìí wà? Níbo lọ ṣé wọ́n ti abandon wọn ni ṣọ́ ti fi wọ́n lẹ̀ ni? Nobody hears anything anymore. That is the country you want us to live together. Àwọn máa jókòó sí bíbá à ń polówó ṣé ẹ mọ̀ pé àgúnmu ni mò ń polówó látàárọ̀. Ṣé family tèmi nìkan ló fẹ́ jàǹfààní ẹ̀ tàbádá dúró? Mò ń bèrè ni o, ṣé family olóyè nìkan ló fẹ́ gbádùn ẹ̀? Ṣé family bàbá Akíntóyè nìkan ló fẹ́ gbádùn ẹ̀? Bọ̀ kò kàn yín àwọn àǹtá máa jẹ ìtó dẹ̀ máa jẹ wá wà láàrin wa. Àwọn àǹtá máa jẹ ìtó máa jẹ wá wà láàrin wa in different fashion. Ọ̀tọ̀ làwọn tó ń ṣe fake alcohol tá n consume tó ń fún wa ní kidney problem fake drug. I don't even understand how we think as people. Àti wà ní 2 hours to the dot, that means I need to push quickly because àfẹ́yẹ́kí program kó ju 2 hours lọ. So kò dìgbà tá a bá jókòó 3 hours ìta bá máa sọ ìtẹ̀ bá fẹ́ múlò ń bẹ́ẹ̀ ẹ̀ tètè múlò. Let's go back to Káyọ̀dé Mọ́lá. If I have to come back tomorrow and do this properly, I will just give you some of the headline quickly. So rí pé tó bá dọ̀la màá wá fi tiẹ̀ ṣe program so that ká lè end program yìí. Èyí tó kàn sọ náà ni pé nígbà tó ń sọ fáwọn èèyàn pé àwọn èèyàn bọ̀ láti Kogi wọ́n ń sá káàkiri àwọn èèyàn ní kèbí Kogi ni wọ́n ti dé Fẹ̀lódùn local government ní Kwara gbogbo alatiri fídíò yẹn ó ti circulate lórí social media kò dìgbà tá a bá play fún yín where people have literally àtẹ̀rò pé tó Ògùn state nìkan la rí nígbà yẹn rántí that was about 2 years ago táwọn èèyàn sá lọ sí Benin tó ń bi wọ́n pé níbo lẹ ti wá lè gbé ládùúgbò wa ní Ògùn state láti wá ní wọ́n ti sá lọ. This is happening also in Kwara state. Inch by inch we are allowing enemy force to encroach our ancestral land. Inch by inch allow encroach torí pé I don't understand. The Yoruba people of Kwara and Kogi are crying constantly for help. Méjèèjì ní governor, Kwara ní governor, Kogi ní governor, wọ́n ní senator, wọ́n ní house of rep, wọ́n ní local government chairman, àtúwá ní Tinubu lókè, and nothing is working. The Yoruba people of Kwara and Kogi are crying constantly for help, with no one appearing to be listening. Just like báwọn náà ṣe sọ pé afẹ́ dádúró ẹjẹ́ dádúró listen nítorí pé mind yín bí mo ṣe sọ at the beginning of the broadcast nínú film tí mo ní mo wò is a like a legal film. Ọmọ ní accident ìyẹ́ ẹ̀ sọ pé accident ọmọ yẹn dẹ̀ paralyzed wọ́n wá wọ́n dàgbà mọ́tò ògbọ́mọ yìí báwo ló ṣe ní accident báwo ni ó ṣe wá dípò paralyzed wọ́n wá realize pé ìyẹ́ ẹ̀ ní àkóbá àdábá ta ni àkóbá àdábá fún ẹ̀yin torí kò ṣe fáwọn amọ́nísìn tá ti accept ta ló ń ṣe àkóbá àdábá fẹ́yìn tẹ̀sí sọ pé ẹ fẹ́ Nàìjíríà ta ni ṣé Tinubu ni ṣáwọn bá lẹ Yorùbá ni ṣáwọn fọ́ tẹ́ bá tẹ̀ ń sọ̀rọ̀ tàwọn ti lé àwọn yẹn àtẹ̀sí lè máa bá wọn sọ̀rọ̀ tẹ́nibọ́dì bá ń sọ fún yín pé òyìnbó kan wà níta ó ń sọ fún yín pé Nàìjíríà máa da tẹ́ ẹ̀ bá sá 440 fáwọn òyìnbó yẹn kò bá jẹ́ Asia ni kò bá jẹ́ Lebanese ni Pakistan ni àwọn yẹn ó dùn mí pé mo ráyè sí OECD yẹn we could have seen the amount of stakeholders kò lóòdì ni hopefully tí bá bẹ̀rẹ̀ the next program àti prepare sílẹ̀ kẹ́lẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ra nǹkan nínú Nàìjíríà àwọn tó ń jẹ èyí tó ń jí èyí tó ń ṣe this many things that are happening Ìjẹ̀bú-Òde nísìn Chinese kan gbalẹ̀ tí wọ́n àwọn yẹn tẹ̀ ti di bàbá àṣàlẹ̀ tó bá yá nísìn a máa lọ máa sanwó lẹ̀ ṣé àwọn ọmọ nílẹ̀ ló ṣe ń lé yín láìpẹ́ àwọn Chinese ló máa lọ máa sanwó lẹ̀ fún nísìn ó kù díẹ̀ pẹ̀lú gbogbo àwọn tó ń pè ní baálẹ̀ ṣé ní gbogbo àwọn baálẹ̀ yẹn púpọ̀ nú wọn oníjìbìtì olè ni wọn not all of them gbogbo lẹ́yìn lọ́ọ́ ti tà pátá kò ń ṣe pọ́n sọ fún mi adé àdúgbò kan ìnà tó lóye ní 2021 abá wọn bẹ́ẹ̀ ni wọ́n wa kùsà àbí wọ́n pé ta ló fẹ̀yìn láyè níbí báyìí ẹ̀yin ọmọ aláyè lẹ́lẹ́yìn recording yẹn wà lọ́wọ́ mi àtọ́jú ẹ̀ pamọ́ fọjọ́ wájú. So as I said, I will come back and do more analysis on the Káyọ̀dé Mọ́lá hopefully tomorrow táyé bá gbà wá tẹ́ẹ̀ bá tẹ́ẹ̀ torí wa for a couple of days àwa tuntun wà ká lọ nìyẹn. Like I said, just pray for us and continue to support financially. Lè máa lọ wo CNN Mike Adenuga Globalcom ó ń pọ́ǹpù owó sínú CNN owó gidi tó ń ṣòwò kékeré because for every advert is pushing on the CNN is a lot of money. So tàbá ní àwa náà need the funding and more reason that is I need funding because many things can be done that many of you will appreciate very soon. But for now, I have to end the program because there are staff that wants to do other things and we have a lot of other engagements. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ bá tún gbọ́ second part of this audio. Tẹ́ bá fẹ́ wo the full video, ẹ máa wá lọ sórí Koiki Media, Facebook or YouTube. This is Koiki Media bringing the work closer to your doorstep. Now, my recording is done and this is where we appreciate those of you that have been on the thread. Kó tó di pé a máa wind down. Mo kọ́kọ́ kí bàbá kí tó yẹ lẹ́ǹkan sí. Ká yọ bàbá onírùngbọ̀n kúrò àbí ká yọ lugard lẹ́wọ̀n látẹ̀ǹkan yẹn. Ẹlòmíì ò tẹ̀ dámọ̀.
I love Nigeria. Bàbá tó kọ tó fún wa Nigeria lẹ́rìn yẹn. Orí mu ilé tó gbé ní London is very close to Knightsbridge. Mo ti dé bẹ̀rẹ̀ ní some few years back. Wọ́n fún ní emblem síbẹ̀. This is where Lugard live. Ó dà gbogbo gbé níbẹ̀ between mo rántí mọ́ kí má guess, but I was there, you know, so many years. So jẹ́ ká mú láti ìsàlẹ̀ kí n kọ́kọ́ kí ẹ̀gbọ́n mi brother mi Aziz Gbadesere ó ní Igboho ṣá Sunday Adéyẹmọ kàkàkí Elédùmarè. Many people are scared of him to return back home. Ta ló wà tó ń bẹ̀rù nípa pé kó lóye padà sílé? I don't know. But wọ́n mọ̀ pé arákùnrin àti Koiki Media àti Káyọ̀dé Mọ̀lá àti YSDM àti World Media àti Akíkanjú àti Ìfẹ́lódùn àti Ìlànà wọ́n ṣàfihàn kí ló fi ṣẹlẹ̀. But we can't tell you kí ló fi ṣẹlẹ̀ ju pé we want our freedom, we want our security, and we have the right. Mo kí bàbá wa Adéyẹmí Ọláyẹmí, nothing will work for good as long as we are still forced married calling Nigeria. Mo kí bàbá wa Abiodun Gafar Waris Jinode Otojo Meta is a man that believes that tabashi no Nigerian currency and then after Yoruba nation. I think Montafe. The more we can avoid using Nigerian naira, the more the country will collapse. But about the idea kan wá àwọn kan jókòó sí America, wá jókòó sí London, wá jókòó sí UK, wá máa ṣe papa àti fún wọn ní wòtòwòtò. Mo tí mo bí wọ́n ti dá mi lóhùn. So bí a ti bá parí program a lọ wo page wọn. Tó bá dá mi lóhùn pẹ̀rẹ́ lórí fídíò tí mo ṣe fún next week. Bí a máa tún padà wá lóru ẹni, wá gbọ́ sí ya. Èmi lọ́kọ̀ ya gbogbo yín. Èmi lọ́kọ̀ ya yín lórí social media. Ẹ lè jókòó sí abroad, tèmi wá sí America, tí mo wá sí Africa nínú ooru, nínú risk, kẹwàá máa condemn táwọn kan ṣe nígbà fún yín. No, nígbà fún yín. Ẹ máa wá sílé, tẹ bá wá sílé tí mo fojú rí yín, ẹ lè wá máa condemn o. You can't sit abroad and say because nǹkan ṣe yẹn, ta ló rán wọn ṣẹ́. Àwọn olè fi máa bí ní nonsense and question yẹn. Mo kí brother mi Frank Abiola. Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí, mo kí Mr. Dari, mo kí, you know, like I said, we lost a family member from my in-law, kọ́lọ́mbà mi Fọ̀rúnkẹ́ ìyá náà. So, you know, it's life, but we have to move ahead. Mo kí bàbá wa Adébánjọ Olúṣẹ́gun, mo kí ìyá wa Festus Elizabeth, Mufta Ibrahim, Anjoni Noah Moke Abdullahi, Otojo Meta. I haven't seen it on the broadcast. Mo internet data one gone in Nigeria and same, but it is what it is. Tó bá jẹ́ pé bí tí gbogbo àwọn tó lé fund irú Globalcom yẹn, tó bá jẹ́ pé yàn gidi làwọn yẹn táwọn ń pariwo pa fẹ́ dá dúró. Àwọn mọ̀ pé business wọn ló wà at risk. Àwọn ló ní stake ní Nigeria, àwọn ò ní stake ní Nigeria. Irú àwọn yẹn yẹ kó fún an access sí satellite. Ó yá kàtẹ́ máa ṣe, but gbogbo wọn avoid ẹ̀ wọ́n sá. Àfi gbà involve àfi dá sí o tí Fúlàní bá wọlé dé bá gbogbo yín àtẹ̀ntó lómi lára Ọlọ́run jẹ́ kẹ́ lè sáré ìyẹn là ń sọ fún yẹn rẹ̀ pọ́n Fúlàní bá ń ṣeré ni they are not joking. Kí World Auto Diagnostics ó tó jẹ́ mẹ́ta mo kí ẹ̀ tẹ́ wà ní Dubai mo kí gbogbo àwọn wòlíì Lawrence mo kí alótó wà ń bẹ Johnson ní gbogbo London mo kí ẹ brother mi who is there again Taofik Quadri mo kí ẹ̀ tẹ́ wà lórí Instagram tẹ́ ń gbọ́ mi. Ọba Elédùmarè kò ní jẹ́ ká ṣàṣetì àṣeyọrí làwa máa ṣe. Ẹ má ẹ̀kẹ́ni kọ̀ọ̀kan sọ fún yín pé kò possible, ẹ má dá wọn lóhùn. Wọ́n mọ̀ kó máa possible. Ẹ̀rù ń bà wọ́n kọ̀sọ́ mọ̀ kó tó bá ti possible ó ní máa tọrọ owó lọ́wọ́ anybody. Gbogbo àwọn foundation tó kọ́ create ara wọn ṣáà máa kára ti bẹ̀yẹn ká fi sílẹ̀ ká ló mọ wọ́n ṣe ń ṣe kínní. Ẹ fẹ́ máa fáwọn èèyàn wa ní peanut, ẹ fẹ́ káwọn èèyàn wa dìde fúnra wọn, àwọn èèyàn mọṣẹ́. Báwo ni tailor ṣe máa struggle? Tailor tẹ kó máa ránṣọ ọmọ school, kí la fi máa lọ ra ọṣọ ọmọ school ní China fún? Ẹ má bínú, ohun yẹn máa ń pọ̀ lẹ́ǹkọ̀ọ̀kan ni sometimes the fun also is too much. Mo kí Abdullahi Ọmọbọ́lájí, mo kí Ọlákúnlé, mo kí Princess Awoniyi Ṣẹ́gun grandma ẹ̀kọ́ àdúrótì, mo kí gbogbo ẹ̀yin ti Kòròdú. Mo rò pé omi yẹn ti wà subsidized nísìnyí, omi tó ń ya ilé tó ń ya gbogbo àdúgbò. No planning, no nothing. Kò sí local government kan tó ń ṣiṣẹ́. Gbogbo àwọn local government tí mo dé ẹ wá ti bèèrè lọ́wọ́ wọn pé I won't mention those local government for the risk of those that are in that area. Ìjọ ò lè ti rí local government chairman yín bàbá Koiki ìbéèrè tẹ̀ nothing is working on. Like I said, my trip màá kọ́ máa yin díẹ̀ fún yín ni màá máa yin díẹ̀ fún yín. Ìyàwó Mary mo kí yín. And I believe that's about the story time. So thank you so much for everyone that have joined us, and we hope to be back maybe another couple of days. If I'm off air, just believe that I'm also doing some other things, and I also have my own family, matter to deal with. So, but most importantly,
you will find us on Twitter. My staff are working tirelessly with the little resources. Àwọn méjì lọ ti send message lẹ́nu nísìn. Our internet download fún wọn is about 35,000 I think a month. Àwọn méjì nísìn internet wọn ti tán. Ìkànnì wọn ẹ máa ń gbọ́ program ẹ̀ ní at least every day nírọ̀lẹ́. Àwọn méjì ló máa ń ṣe program yàtọ̀ sí mi. Nígbà tó bá ní internet nísìn báwo ló ṣe fẹ́ jáde ló máa bá yín sọ̀rọ̀. You see why we need money, why we need to keep the work going. Iṣẹ́ tó lọ ṣe pẹ̀lú Ọ̀ṣun Òṣogbo, many things they are still cutting and editing and all that. So ẹ wà lórí YouTube wa, you will find a lot of information. But ẹ bá fẹ́ mọ̀ nípa Yorùbá Nation, ẹ lọ sí ysdm.org or kẹ lọ sórí koikimedia.com. Whatever information you need, if you can't find it online, you would also find it on our website. Or kẹ reach out sí gbogbo àwọn media tàjọ ń ṣe movement. Ẹ pè wọ́n, gbogbo wa la ní nọ́mbà tó wà public. Tẹ́ ẹ bá get èmi, ẹ pè lómi. Tó bá dẹ̀ jẹ́ pé mi náà lè fẹ́ get ẹ ṣe sùúrù, because when you have multiple messages coming through, it takes time. Kò ń ṣe èèyàn kan nìkan bí tí yín dẹ̀ ń communicate pẹ̀lú. This is my phone now. I have another phone. We have about can I exaggerate the kind of messages tó wà níbí báyìí nísìn. I take me at least 3 days if you go through it. So kò dàbí ẹ̀yin tó yẹ pé èèyàn kan lè ń bá sọ̀rọ̀. Ṣé ẹ bá send message sí wa tá a bá tètè reply yín, ẹ ṣe sùúrù pẹ̀lú wa. We will eventually come across it. Ẹlòmíà ní Mr. Koiki call us back. Ẹlòmíì time zone. Ẹ tó wà ní America tó send message ní 10, èmi ti sùn. So tí bá ma target yín nísìn, bí a bí time báyìí ni máa pè yín. Ìròyìn tó send message ní sí pé Mr. Koiki àwọn fi bá wa sọ̀rọ̀. So the time difference is also different because America and Africa is not the same time. So ẹ ṣe sùúrù pẹ̀lú wa. We're trying our best, but one thing is, nobody will deny that this movement has not opened a lot of information to millions of people. Ẹlòmíì ò mọ̀ nǹkan kan tẹ́lẹ̀, a dúpẹ́ pé we are enabled back to back. It's been painful. Ẹlòmíì àwa abúyàn, ẹlòmíì gbogbo yẹn nísìn àti ìmọ̀.